hallelujah. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Gbogbo ọmọ Ọlọ́run tó wò mí jẹ́ ká gbàdúrà orúkọ Jésù. Bàbá gba ọpẹ́ wa, àjíǹde àti ìgbà ẹ̀yìn wa. Àgbẹ̀ fún àlàáfíà, fún ìmísí agbára tẹ́ fún wa lónìí. Ọlọ́run gba ọpẹ́ wa. Nítẹ̀ṣẹ̀ dáríjì wá, yà wá sí mímọ́. Gbogbo ọkàn tó ń gbọ́ mi lórúkọ Jésù. Ní ọjọ́ ìṣẹ́gun lórúkọ Jésù wàá rí ìṣẹ́gun gbà. Ọlọ́run kó tú wa sílẹ̀. Ìlérí májẹ̀mú ẹ̀ kó ṣẹ lórí ayé wa. Ọkàn wa kó balẹ̀. Gbogbo ń tà ń wá Ọlọ́run fún lórúkọ Ọlọ́run kó ṣe fún wa. Ìlérí Ọlọ́run máa ṣẹ láyé ẹ̀. Ogun ọjọ́ pẹ́ máa ṣẹ́. Ìbùkún àánú máa wọlé. Ìlérí ìfẹ́ máa ṣẹ. Wàá dẹ̀ ní Ọlọ́run. Ó ti rí bẹ́ẹ̀. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. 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 Orúkọ tèmi ni Wolii Adekunle Akerejola láti ìjọ City of Mercy Prayer Mountain tó wà ní off wire and cable ní ìlú Ìbàdàn. Àti dé wire and cable yìí tá bá ń lọ sí orí òkè City of Mercy, ẹ jẹ́ ká dé wire and cable níbi ẹ̀gbẹ́ railway, ẹ jẹ́ ká sọ fún wọn wípé à ń lọ sí ilé ìjagun ní orí òkè Àánú. Bẹ́ẹ̀ ni a máa rí wa ń bẹ̀. Ibẹ̀ ni Ọlọ́run ti ń dábìrà lórúkọ Jésù. Àná Ọlọ́run kò ní fún àṣìláàbò rẹ̀ yóò dájú lórí wa. Ohun tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí láàárọ̀ yìí, ó ní Olúwa fi sí mi lọ́kàn láti sọ̀rọ̀ lórí tí wọ́n ń pè ní ìran èké, that is fake prophecy. Ìran èké ẹ̀rí ó wà nínú ìwé mímọ́ tó wá fìdí ẹ̀ múlẹ̀. Ìran èké Olúwa fi sí mi lọ́kàn. Ọ̀pọ̀lọpọ̀ ọkàn ló wà lónìí tí ìlérí Ọlọ́run májẹ̀mú bẹ̀rẹ̀ nínú ayé wọn, ṣùgbọ́n tí wọ́n torí tí wọ́n fẹ́ dà lójijì àti tí wọ́n fẹ́ jẹ ẹ̀gẹ́ tí wọ́n lè sọ ohun Olúwa jáde mọ́, tó jẹ́ wípé wọ́n bẹ̀rẹ̀ sí fi ìkùgbù sọ̀rọ̀, ìkùgbù wọ́n fi ń sọ̀rọ̀ kí ayé lè mọ̀ wípé lóòótọ́ bẹ́ẹ̀ ni wòlíì Ọlọ́run ni tí ò dé yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ gbọ́ o, nínú ohun tí ìwé mímọ́ sọ fún wa, nínú àwọn tí wọ́n ń pè ní wòlíì èké, ìwé mímọ́ bá wa sọ nínú ìwé 2 Peter chapter 2 verse 1, èyí tí ń ṣe ìwé Pétérù kejì orí kejì ẹsẹ̀ kínní. Ẹ gbọ́ bí ó ti kọ́kọ́ wí, kí n sáré kà fún wa pápápá. Ó ní ṣùgbọ́n àwọn wòlíì èké wà láàrin àwọn ènìyàn náà pẹ̀lú, gẹ́gẹ́ bí àwọn olùkọ́ni èké yóò ti wà láàrin yín. Àwọn ẹni tí yóò yọ mú àdámọ́ ègbé wọ inú yín wá, àní tí yóò sẹ́ Olúwa tí ó rà wọ́n, wọn ó sì mú ìparun tí ó yára kánkán wá sórí ara wọn. Ọ̀pọ̀lọpọ̀ ni yóò sì máa tẹ̀lé ìwà wọ̀bìà wọn nípa àwọn ẹni tí a ó fi máa sọ̀rọ̀ òdì sí ọ̀nà òtítọ́. Ìyẹn ni pé àti jẹ àti mu ò jẹ́ kẹ́lòmí ò lè sòótọ́, kó lè sọ ohun Olúwa mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ló forí ọ̀fẹ́ wò wípé kíní yìí náà ó dà pé iṣẹ́ ìránṣẹ́ àkókò yìí náà ó dà pé ó ń gbéra, láì dúró de májẹ̀mú ìpè, láì dúró de májẹ̀mú ohun Olúwa. Wọ́n bẹ̀rẹ̀ sí jáde, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ ohun tó wù wọ́n. Bíbélì dẹ̀ sọ fún wa pé nítorí wọ́n bẹ̀rẹ̀ sí sọ ohun tó wù wọ́n tí kì í ṣe ohun tó Olúwa sọ, ẹ̀rí wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní di ẹni yẹpẹrẹ. Bíbélì sọ ó ní ègbé ní fẹ́ntì àkóràn tí ń jẹ́ iṣẹ́, ègbé sì ní fẹ́ntì arán tí kò jẹ́. Now ọ̀nà méjèèjì yìí ló yẹ ká mọ̀, ẹ̀rí Bíbélì dẹ̀ jẹ́ kó yé wa dáadáa wípé gbogbo àwọn tí a bá fi ohun Olúwa sí lẹ́nu láti sọ̀rọ̀ Olúwa jáde, tí a ń pè ní àsọtẹ́lẹ̀ Olúwa, ẹ jẹ́ kí wọ́n sọ pẹ̀lú ìbẹ̀rù. Dandan kọ́ bó o bá rí nǹkan kan dákẹ́ náà, tó o bá rí ohun Olúwa tó o bá bá sọ̀rọ̀ dákẹ́. Má fi ìmọ̀ ara rẹ, ète ara rẹ, ọgbọ́n àbí ìmọ̀ nǹkan pé jẹ́ kí n kọ́ ṣàṣọ kan ṣàlẹ̀ mọ̀ pé no. Ó yẹ Yorùbá sọ wípé purọ́ kí n níyì, ẹ̀tẹ́ ló máa ń mú wá, ò nílò kó sọ. Tó bá ti jóhun Olúwa ni yóò ṣẹ. Tó bá ti jẹ́ ti ènìyàn ni ẹ̀rí ó máa ń yẹ. Ẹ bá jẹ́ torí nǹkan tí a jẹ́, ẹ̀gbọ́n Bíbélì yẹn sọ ní ẹsẹ̀ keje, ó ní máa gbọ́ ọ̀pọ̀lọpọ̀ yóò sì máa tẹ̀lé ìwà wọ̀bìà wọn nípa àwọn ẹni tí a ó fi máa sọ ọ̀rọ̀ òdì sí ọ̀nà òtítọ́. Ìyẹn ni pé torí tí wọ́n fẹ́ jẹ, wọ́n á parọ́, wọ́n á sọ ohun tí kò tọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwa gbà wọ́n gbọ́, wọ́n á máa tẹ̀lé wọn. Nípa bẹ́ẹ̀ táwọn ènìyàn tó tẹ̀lé wọn bá ti wá padà rí pé irọ́ leléyìí, wọ́n wá padà bẹ̀rẹ̀ sí yẹ̀yẹ́ ẹ̀sìn, wọ́n bẹ̀rẹ̀ sí yẹ̀yẹ́ ìgbàgbọ́ ìpèkè ní láwọn rí nǹkan kan. Now èyí á wá mú kí wọ́n kó gbogbo wòlíì papọ̀ wípé èké ni wọ́n. Á mú kí wọ́n kó gbogbo àwọn alásọtẹ́lẹ̀ Olúwa, á jẹ́ kí wọ́n kó wọn papọ̀ pé irọ́ ni wọ́n pa. Bẹ́ẹ̀ ni ìwé mímọ́ ló sọ bẹ́ẹ̀. Ẹ rí tẹ́ ẹ bá gbàgbé wòlíì èké, ó ní ṣùgbọ́n àwọn wòlíì èké wà láàrin àwọn ènìyàn náà pẹ̀lú. Wòlíì èké, kí wọ́n pè wòlíì èké, ẹni tí ń sọ àsọtẹ́lẹ̀ tí Olúwa ní kó sọ. Àwọn eléké, àwọn oníwọ̀bìà, àwọn ní ìwà àìmọ́, ìwà èrí,
èyí tí kò bá ìfẹ́ àti ìdùnnú Ọlọ́run mu. Tí a bá lè ti rí àwọn tó ń fi oore ọ̀fẹ́ nínú àwọn àjò báyìí, Bíbélì jẹ́ kó yé wa dáadáa wípé àmì Olúwa máa wà lára wọn láti fi wọ́n ṣẹ̀sín, láti fi wọ́n ṣẹlẹ́yà, nítorí pé wọn kò sọ ọ̀rọ̀ Olúwa jáde. Praise the Lord. So lábẹ́ májẹ̀mú pé a fẹ́ sọ̀rọ̀ Olúwa jáde kò pọn dandan bí ènìyàn bá gbàdúrà fún yẹn, tí wọn bá wájú ẹ tó bá gbàdúrà fún, tí ò bá ti rí nǹkan kan dákẹ́ náà, dandan kọ́ ni kò sọ̀rọ̀. Ṣùgbọ́n àwọn kan ṣàfẹ́ sọ wípé kán lè mọ̀ pé wòlíì làwọn, àwọn fẹ́ sọ àgbọ̀dọ̀ gbàdúrà fẹ́ni ká wá sọ pé àárín nǹkan kan á ní àṣẹ wòlíì làwọn eléyìí. Mọ̀ wá, ó bẹ́tà kó ṣe ènìyàn ju kó ṣe Ọlọ́run. Ó bẹ́tà ká ṣe ènìyàn ju ká ṣe Ọlọ́run. Tá a bá ṣe ènìyàn, a lè bẹ ènìyàn kó dáríjì wá, ṣùgbọ́n tá a bá ṣe Ọlọ́run, ṣó o rò pé Ọlọ́run máa ń tètè dáríjì? Kì í tètè dáríjì tí ò bá dáríjì ńkọ́. So lábẹ́ eléyìí, Bíbélì sọ fún wa gbogbo àwọn tí a ń pè ní ikọ̀ Olúwa àti àwọn tí wọ́n dìde ní àkókò yìí, tí wọ́n gbọ́ra wọn ní ikọ̀ Olúwa láì ṣe ẹni tí a fi máa jẹ̀mú rán, tí wọ́n bẹ̀rẹ̀ sí ń sọ àsọtẹ́lẹ̀ èké, òrùn ká jẹ́ kó yé wọn dáadáa wípé ẹni ìfibú àti ẹni ègbé, Bíbélì sọ fún wa, ègbé ni fún wòlíì náà tí ń fi ìkùdù sọ̀rọ̀. Nínú ìwé Jeremáyà, ègbé ni fún wòlíì náà tí ń fi ìkùdù sọ̀rọ̀, tí máa Olúwa wípé báyìí lolúwa sọ, tí Olúwa ò sì rí bẹ́ẹ̀, tí Olúwa ò wí bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká ní ìkíyèsára. Tá bá wò nínú ìwé Pétérù orí kejì, ìwé Pétérù orí kejì, Pétérù kejì orí kẹta, tẹ́ bá gbọ́ nǹkan tó sọ ńbẹ̀, ìyẹn náà jẹ́ ọ̀rọ̀ tó ní ìtumọ̀ tó lágbára gan. Ẹ̀gbọ́n tó Olúwa sọ, ó ní Olúwa olùfẹ́, èyí ni ìwé kejì tí mo ń kọ sí yín. Nínú méjèèjì náà ni èmi ń rú inú funfun yín sókè nípa ríran yín létí. Yes, verse 2. Kí ẹni kí ó lè máa rántí ọ̀rọ̀ tí a ti ti ẹnu àwọn wòlíì mímọ́ sọ ṣáájú, àti òfin Olúwa àti olùgbàlà wa láti ọ̀dọ̀ àwọn àpọ́sítélì yín. Kí ẹ kọ́ mọ̀ èyí pé nígbà ọjọ́ ìkẹyìn àwọn ẹlẹ́gàn yóò dé pẹ̀lú ẹ̀gàn wọn. Wọn ó máa rìn nípa ìfẹ́ ara wọn. Wọn ó sì máa wípé níbo ni ìlérí wíwá rẹ̀ gbé wà láti ìgbà tí àwọn bàbá ti sùn. Ohun gbogbo ń lọ bí wọ́n ti wà rí láti ìgbà ọjọ́ ìwá náà. Èyí ni wípé àsọtẹ́lẹ̀ pé wíwá Olúwa gan ń bọ̀, tí a ń pè ní àsọtẹ́lẹ̀ yìí. Bíbélì sọ wípé tó bá dé àyè kan, àwọn kò ní gba àsọtẹ́lẹ̀ yìí gbọ́ mọ́. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni wọn kò ní gba àsọtẹ́lẹ̀ yẹn gbọ́ mọ́. Wọ́n máa gbé ń bo ní bíbọ̀ rẹ̀ gbé wọn. Kò lè wá mọ́. Bí Olúwa bá jáde lẹ́nu ẹ̀, bí Olúwa bá fi hàn ẹ́, sọ pẹ̀lú ìgboyà. Sọ, jẹ́ kí ọ̀rọ̀ Olúwa dúró. Tó bá ti jẹ́ ọ̀rọ̀ Olúwa ni yóò padà ṣẹ. Ṣùgbọ́n bí ó bá ti jẹ́ Olúwa ló sọ, bẹ́ẹ̀ èèyàn bá fi ọ̀tàn àbí ọgbọ́n orí sọ, kò ní ṣẹ. Tó bá dẹ̀ ti ṣẹ, ó máa sọ ikọ̀ Ọlọ́run yẹn di èké ni. Ó máa sọ di onírọ́, ó máa sọ di olè, ó máa sọ di oníjìbìtì. Bẹ́ẹ̀ ni, bí ohun Olúwa bá jáde, jẹ́ kó jáde. Tí ìtọ́ni Olúwa bá wà ńbẹ̀ pé Olúwa ní kẹ́ ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí. Sọ gẹ́gẹ́ bí Olúwa ti ní kán ṣe é. Má fọgbọ́n sí, má fagbárí sí, má fi òye mìíràn sí. Bẹ́ẹ̀ lẹ́ni tó ní májẹ̀mú sọ. Tó o bá lè gbìyànjú eléyìí, wà á dẹ̀ pé ó máa di ẹ̀rí fún wọn. Láì fi àkókò ṣòfò, ẹ jẹ́ ká lọ sínú ìwé Jòhánù kínní orí kẹrin. Nínú Jòhánù kínní orí kẹrin, ẹgbọ́n tó sọ bẹ́ẹ̀. Olùfẹ́, ẹ má ṣe gba gbogbo ẹ̀mí gbọ́, ṣùgbọ́n ẹ dán àwọn ẹ̀mí wò bí wọ́n bá ń ṣe ti Ọlọ́run. Nítorí àwọn wòlíì èké púpọ̀ ti jáde lọ sínú ayé. Èyí ni ẹ ó fi mọ ẹ̀mí Ọlọ́run gbogbo. Èyí ni ẹ ó fi mọ ẹ̀mí Ọlọ́run. Gbogbo ẹ̀mí tí ó bá jẹ́wọ́ pé Jésù Kristi wà nínú ara, ti Ọlọ́run ni. Gbogbo ẹ̀mí tí kò sì jẹ́wọ́ pé Jésù Kristi wà nínú ara, kì í ṣe ti Ọlọ́run. Èyí sì ni ẹ̀mí aṣòdì sí Kristi náà, tí ẹ̀yin ti gbọ́ pé òun ń bọ̀, àti nísinsìnyí ó sì dé sínú ayé. Ó sì ti dé sínú ayé. Àwọn tó bá ti ń sọ̀rọ̀ tó jẹ́rìí, ẹnìkan tẹ̀ sọ mẹ́sẹ̀jì kan jọ kan, ẹ̀rù dẹ̀ bá mi. Ó ní tó ń bá sọ fúnyàn, tó ń bá sọ ìran fúnyàn wípé lágbájá ó máa kú, ó ń tẹ́ni yẹn bá lọ dẹ́jà pé lájé kò lè ṣẹlẹ̀, ó lóun máa bá wá gbọ́ ọ̀nà tó máa fi kú. Ṣóhun Olúwa nìyẹn? Ṣé Olúwa ló sọ yẹn? Ẹ gbọ́ mi sà, bí ayé bá sọ tí ìṣohun tí Ọlọ́run sọ wípé kò lè sí láárí, o lè ní láárí, o lè rọ́nà gbégbà pé ayé ò lè já sí, tó bá ti dóhun ènìyàn ni kò lè ṣẹ. Lẹ́yìn ohun Olúwa máa sọ̀rọ̀. Bíbélì sọ wá pé Olúwa máa ṣohun kan, kò dẹ̀ ní ṣohun tó fẹ́ ṣe yẹn láì jẹ́ kó fi hàn àwọn wòlíì ẹ̀. Ìyẹn bá fi hàn wọ́n lóòótọ́, àyìn àwọn tó ń bá rìn lóòótọ́. Ṣùgbọ́n tá a bá rí àwọn tó bá máa ń fi ìkùdù sọ̀rọ̀, àwọn tí wọ́n ń lu ọpọlọ orí, àwọn tí wọ́n ń lu ọgbọ́n orí láti sọ ohun Ọlọ́run jáde, wọ́n máa ń di ẹni yẹ̀yẹ́ ni. So nípa májẹ̀mú eléyìí, ìran wà lóòótọ́ o, ìtọ́ni wà, àsọtẹ́lẹ̀ tó lágbára wà,
bẹ́ẹ̀ ni tí ohun Olúwa máa ń sọ jáde. Ṣùgbọ́n lábẹ́ oore ọ̀fẹ́ yìí àwọn kan wà tó jẹ́ pé nípa fífi ìkùdú sọ̀rọ̀, nípa sísọ̀rọ̀ Olúwa nígbà tí Olúwa kò sọ̀rọ̀, ó ń jẹ́ kí wọ́n máa yẹpẹrẹ gbogbo àwọn wòlíì Ọlọ́run, ó ń jẹ́ kí wọ́n máa fọwọ́rọ́ wọn sẹ́yìn. Mo jẹ́ kó yí ọ dáadáa, wòlíì Ọlọ́run sì wà síbẹ̀, àwọn tí Ọlọ́run pè sì wà síbẹ̀, àwọn tí wọ́n sì ń sọ ohun Ọlọ́run jáde síbẹ̀, àwọn tí Kristi Jésù dámọ̀, àwọn tí wọ́n dá Jésù mọ̀, wọ́n sì wà síbẹ̀ o, tí wọ́n ń sọ àwọn ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ tó dẹ̀ ń rí bẹ́ẹ̀ tó dẹ̀ ń ṣẹ nípa ohun Olúwa tí kìí ṣe ọgbọ́n orí, tí kìí ṣe bóyá àdàmọ̀dé agbára kan, bẹ́ẹ̀ ni tó jẹ́ pé Olúwa ló wà pẹ̀lú wọn, wọ́n sì ń sọ ohun Olúwa síbẹ̀ tó dẹ̀ ń dún. So lábẹ́ májẹ̀mú yìí gbogbo ọkàn mi ò fẹ́ kó gan ohun Olúwa nígbà tí ohun Olúwa bá ń jáde lẹ́nu àwọn wòlíì tòótọ́ tó bá dámọ̀. Ṣùgbọ́n Bíbélì sọ fún wa pé kó o tó lè sọ wípé yes wòlíì lẹ́ni Olúwa ní kó fi ẹ̀mí dán ẹ̀mí wò, fi ẹ̀mí dán ẹ̀mí wò. Ìwọ náà tó máa ń sọ ìran fún ẹ, wà á mọ ìran tó jẹ́ tiẹ̀, wà á mọ tí kò jẹ́ tiẹ̀. Tó bá ti jẹ́ èké wà tó yan pé èmi kàn mọ nílé, tó bá dẹ̀ ti jẹ́ tiẹ̀ ni wà á confirm pé yes this is my message, ìran mi lélẹ́yìí, wọ́n fún mi ní ìran yìí, èmi ni mo ní, wà á dẹ̀ mọ̀ pé tiẹ̀ ni. So lábẹ́ eléyìí mo ń bá gbogbo ọkàn ènìyàn sọ̀rọ̀, fi ẹ̀mí dán ẹ̀mí wò kó tó gba ìran gbọ́. Fake prophecy pọ̀, àwọn àsọtẹ́lẹ̀ èké pọ̀, ṣùgbọ́n lábẹ́ bí a ti rí àwọn àsọtẹ́lẹ̀ èké bẹ́ẹ̀ náà ní àárín àwọn àsọtẹ́lẹ̀ Ọlọ́run tó dẹ̀ ń fìdí múlẹ̀. So mo fi eléyìí jẹ́ kó yé gbogbo ọmọ Ọlọ́run pé bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ ń bẹ, lórúkọ Bàbá tọmọ tẹ̀mí mímọ́, ìlérí ògo Ọlọ́run máa ṣẹ láyé wa. Ìran òdì, àlá òdì, àsọtẹ́lẹ̀ òdì kò ní ṣẹ lórí ayé wa. Gbogbo ìran rere tí Ọlọ́run ń fún ayé wa ó máa wá ṣẹ̀múṣẹ. Ṣùgbọ́n bí ó bá ti jẹ́ pé ohun Olúwa ló ń sọ̀rọ̀, màmá bàbá mi fẹ́ kó o ṣe kíni, kó o gba ohun Olúwa gbọ́. Má gbàgbé ntí ìwé Jòhánù kínní orí 4 sọ fún wa pé olùfẹ́, ẹ má ṣe gba gbogbo ẹ̀mí gbọ́, ṣùgbọ́n ẹ dún àwọn ẹ̀mí wò bí wọ́n bá ń ṣe ti Ọlọ́run, nítorí àwọn wòlíì èké púpọ̀ ti jáde lọ sínú ayé. Èyí ni ẹ ó fi mọ ẹ̀mí Ọlọ́run. Gbogbo ẹ̀mí tí ó bá jẹ́wọ́ pé Jésù Kristi wà nínú ara, ti Ọlọ́run ni. Gbogbo ẹni tí kò sì jẹ́wọ́ pé Jésù Kristi wà nínú ara, kì í ṣe ti Ọlọ́run. Èyí sì ni ẹ̀mí aṣòdì sí Kristi náà, tí ẹni ti gbọ́ pé òun bọ̀ àti nísinsìnyí ó sì dé sínú ayé. Ẹsẹ̀ 4 ní ẹ̀yin ọmọ mi, ti Ọlọ́run ní ẹ̀yin sì ti ṣẹ́gun wọn, nítorí ẹni tí ń bẹ nínú yín tóbi ju ẹni tí ń bẹ nínú ayé lọ. Ti ayé ni wọ́n, nítorí náà ni wọ́n ṣe ń sọ̀rọ̀ bí ẹni ti ayé sì ń gbọ́ ti wọn. Ti Ọlọ́run ni àwa, ẹni tí ó bá mọ Ọlọ́run òun ò gbọ́ tiwa. Ẹni tí kì bá sì ń ṣe ti Ọlọ́run kò ń gbọ́ tiwa. Nípa èyí ni àwa mọ ẹ̀mí òtítọ́ àti ẹ̀mí èké. Àwọn tó bá gbọ́ ohun Olúwa, àwọn á mọ̀ pé Olúwa ló ń sọ̀rọ̀. Àwọn kan wà tá a fi àmì òróró lé wọn lórí láti yàn wọ́n gẹ́gẹ́ bí wòlíì àbí pásítọ̀, ṣùgbọ́n wọ́n ní ẹ̀mí ìdánimọ̀ tí wọ́n fi ń dá ẹ̀mí mímọ́ mọ̀ pé yes ẹ̀mí mímọ́ ló ń sọ inú ayé ẹni yìí. Wọ́n dẹ̀ tún fi ń mọ̀ pé eléyìí èké ni, wọ́n mọ̀. So lábẹ́ bá jẹun yẹn nígbà tí ohun Olúwa bá ń sọ̀rọ̀ jáde, tó bá ń fọ̀ jáde, màmá bàbá, mo fẹ́ kó fi ẹ̀mí dán ẹ̀mí wò, kó o mọ̀ pé bí a ṣe ẹ̀mí Olúwa ló ń sọ̀rọ̀ yìí àbí ẹ̀mí ìtara. Bẹ́ẹ̀ ni, ṣé ẹ̀mí Olúwa ló ń fọ̀hún yìí àbí ẹ̀mí ìtara? So lábẹ́ eléyìí tó o bá lè lo májẹ̀mú yìí, tó o bá lè lo tí òye Ọlọ́run lè yí ọ nípasẹ̀ májẹ̀mú yìí, ìyẹn ni pé o ò ní lórí ọ̀fẹ́ láti bọ́ sọ́wọ́ àwọn kan ò ní ráyè ṣe kíni láti mú ẹ mọ́lẹ̀. So mo forí ọ̀fẹ́ àti àkókò sọ fún wa wípé ní àkókò tí à ń là kọjá yìí náà, àwọn wòlíì Ọlọ́run tí ń sọ Olúwa sì wà, tí ohun Olúwa ń dún lẹ́nu wọn. Ẹ̀gbọ́n mi, wọ́n sì wà, tí mo dẹ̀ lè fi gbogbo ẹnu sọ wípé mo jẹ́ ìkan nínú wọn. Bẹ́ẹ̀ ni, tí orí ọ̀fẹ́ Ọlọ́run wà fún láti jẹ́ ìkan nínú wọn. Bẹ́ẹ̀ ni wọ́n wà káàkiri àgbáláyé. Bẹ́ẹ̀ sì ni àwọn wòlíì èké wà tí wọ́n fi ìkùdú sọ̀rọ̀, tí wọ́n ń sọ nígbà tí Olúwa kò sọ. Gbogbo eléyìí ó fẹ́ ká ní ìkíyèsára ni. Mo dẹ̀ gbàdúrà pé lórúkọ Jésù a ò ní bọ́ sọ́wọ́, a ò ní ṣubú sọ́wọ́. Lórúkọ Jésù ìfẹ́ Ọlọ́run àti àánú rẹ̀ yóò máa wà pẹ̀lú wa. Àmín. Jẹ́ kí n gbàdúrà fún wa. Orúkọ Jésù, gbogbo ọkàn tẹ́ gbọ́ ọ̀rọ̀ Olúwa lónìí, lórúkọ Jésù ayé yín yóò dára. Ilẹ̀kùn àánú á ṣí fún yín, ẹ ò ní bọ́ sọ́wọ́. Gbogbo májẹ̀mú ọ̀rọ̀ òdì, àlá òdì, ìran òdì tá a ti rí sí ayé yín tó ń di ayé yín lógun, Ọlọ́run kó ba májẹ̀mú náà jẹ́. Ògo Ọlọ́run, ẹwà Ọlọ́run kó búyọ láyé yín. Ìgbédìde àánú rẹ̀ lórúkọ Jésù kó farahàn ní ìrìn àjò májẹ̀mú ọjọ́ òní. Ẹ ó yin Ọlọ́run, ìlérí ìfẹ́ máa ṣẹ. Lórúkọ Jésù èní yóò dára fún wa, ọkàn wa yóò balẹ̀, a ó di aṣẹ́gun. Ó ti rí bẹ́ẹ̀ láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Lẹ́ẹ̀kan sí orúkọ tèmi ní Wolii Adekunle Akerejola láti ìjọ City of Mercy Prayer Mountain tó wà ní ìlú Ìbàdàn ní Jagun. Tá bá dé ilé Jagun, a sọ pé ilé Jagun là ń lọ. Tá bá dé wáyà ń kébù, ẹ sọ pé ilé Jagun lẹ̀ ń lọ. Tẹ́ ẹ bá ti kò sọ̀rọ̀ kàdà tí o mọ̀, kò sí márùwá tí o kò sí mọ́tò tí o mọ̀ bẹ̀, wọ́n á gbé yín dé ilé Jagun.
bẹ́ẹ̀ ni nọ́mbà tẹ́ lè pè mí sí rèé 08051107904 lẹ́ẹ̀kan sí 08051107904 lórúkọ Jésù ìmísí agbára Ọlọ́run kò ní fàyè wá sílẹ̀ lórúkọ Jésù a ó máa tẹ̀síwájú ó dàbọ̀. Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel. Subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.